A kú dédé àsìkò tí broadcast wa bá tún bá yín láti ìkànnì iléeṣẹ́ wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wá, iléeṣẹ́ tí ó ń gbìyànjú láti jẹ́ kí gbogbo àwa tí a jẹ́ ọmọ ìran káàárọ̀ oòjíire kí a lè láǹfààní àti máa ní àwọn ìbéèrè tí ó ń wà lẹ́mìí wa. A ti wà ní ọjọ́ kejì nínú oṣù kẹjọ ọdún 2026 tí a mọ̀ sí August. Aago kan lóru ni ó fẹ́ lọ lù, gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ bá ń béèrè pé kí láago wí, torí pé gbogbo ohun tí à ń ṣe gbogbo ẹ̀ pátápátá ló máa ní ohun táwọn tí wọ́n máa béèrè lọ́jọ́ iwájú. Pé nígbà kan rí, gbogbo ìwé ìtàn tá à ń kà lénìí, gbogbo ohun tí a fi ń mọ̀ pé báyìí ló máa rí, báyìí kò ṣe ní rí, ó dá lórí bí àwọn ìtàn tí wọ́n kọ, tí gbogbo náà fi láǹfààní àti lè máa sọ pé a wà nínú understanding history, because a lot has played out in the past. So mo kí wa pé welcome back once again to the late night conversation from Koikimedia. Tí ẹ bá wo àkọlé tí a fi síta gẹ́gẹ́ bí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní àsìkò tí broadcast yìí bá bá wa, ó dá lórí nǹkan mẹ́ta sí mẹ́rin tí mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi fi ẹ̀mí bá lọ. Bọ́ bí ẹ bá ti wá ń darapọ̀ mọ́ wa, ohun tẹ́yin lè ṣe fún wa náà ni pé bẹ́ẹ̀ tẹ̀ ní kankan tí ẹ fẹ́ fi ran iléeṣẹ́ yìí lọ́wọ́. Àwọn ètò tá à ń ṣe yìí, àwọn ìgbésẹ̀ tá à ń gbé jáde pé kí a lè fi bára wa kẹ́kọ̀ọ́, ẹ bá wa pín. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń lọ lórí social media àti ní Nàìjíríà, torí bí wọ́n ṣe ń ṣe wedding lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ni àwọn kan ń ṣe party, bẹ́ẹ̀ ni olúkálukú náà ní nǹkan tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n máa ṣe lọ́la Sunday. Ìyẹn lé ní Sunday fáwọn tí wọ́n máa lọ sí church àtàwọn tó máa lọ sí mọ́ṣáláṣí fún àsàlátù àti àwọn oníṣẹ̀ṣe. So ìwọ̀nba táwa náà bá lè fi sọ̀rọ̀ nínú social media, òun náà ni à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. So mo kí wa pé ẹ káalẹ́ o. Mo kẹ́yìn tí alẹ́ ò tí dọ́dọ̀ yín ní Canada. Mo kẹ́yìn tí ẹ wà ní Australia, New Zealand, ẹ̀yin tí wà ní ọgọ́jọ́ àárọ̀, ẹ káàárọ̀. Òru làwa wà nínú Africa tí wọ́n ń pè ní Nigeria, tí Britain dá sílẹ̀ ní 1914 amalgamation. Koikimedia bringing the world closer to your doorstep. Òun náà ni slogan wa. Mo kí gbogbo àwọn Iron Lady, mo kí gbogbo àwọn ẹgbẹ́ káàkiri ní ilẹ̀ káàárọ̀ oòjíire àti èyí tó jẹ́ ẹgbẹ́ ti Yorùbá Nation tí à ń bá lọ, àti ẹgbẹ́ oríṣiríṣi tí ó ń bẹ nílẹ̀ Southwest of Nigeria. Mo kí bàbá wa alànà Professor Adébánjí Akíntóyè Kẹ́mi Ọláògùn, kọ́lọ́run jẹ́ kí a rí bàbá pẹ́. Kí Ọlọ́run má mú bàbá lọ fún wa, kí a lè máa láǹfààní àti jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí ó ń bẹ lára bàbá náà, torí àǹfààní tó ń bẹ lára bàbá Akíntóyè ó kọjá bẹ́ẹ̀. Àǹfààní tó pọ̀ ni. Kọ́lọ́run jọ̀ọ́ nínú ọlẹ́ kó jẹ́ kí a rí bàbá pẹ́. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ẹ ṣé gan ni bàbá wa Ọlánrewájú. Wọ́n ní well done Koikimedia. God Almighty bless you. Inshallah. Bàbá Ìlọrin using my daughter's phone. Ẹ ṣé gan ni. Ọlọ́run ọba Elédùmarè á bá wa dé Ìlọrin mú. Àní rí wàhálà. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń dá wàhálà sílẹ̀, ẹ má bínú. Gbogbo àwọn tí wọ́n ń dá wàhálà sílẹ̀ sí wa lọ́rùn,
tí wọ́n fẹ́ jẹ́ kí a ní ìsinmi, àwa náà ní fi wọ́n sílẹ̀ o. Gbogbo ohun tó bá gbà la máa sọ fún wọn pé àníṣe ilẹ̀ káàárọ̀ òjíire, àbùkù kan ò ní kàn án, láburú kan ò ní ṣe. Bí mo ṣe ń kí bàbá wa alànà Professor Adébánjí Akíntóyè, mo ní kẹ́mi ọlá ogun. Bẹ́ẹ̀ náà ni mò ń lọ tí mò ń kí ẹ̀yin tí ẹ ti ń wọlé lọ́tún lósì, tí ẹ ti ń farabalẹ̀, tí a tún fi jọ gbọ́n tí a fi bára wa sọ. Wọ́n ní kò sẹ́ni tó mọ̀ tán, kò sẹ́ni tó gbọ́n tán. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ọba wa ní ilẹ̀ káàárọ̀ òjíire láti ìlú Èkó níbi tí a wà, tí a sọ̀kalẹ̀ sí. Torí wọ́n ní bí àwọ̀ kì í ṣe àlejò, a dẹ̀ ń ṣe àjòjì. So àmọ́ béèyàn bá wọnú ìlú, ṣe nìyẹn máa ń kí ọba tó ń bẹ nínú ìlú náà. Bí mo ti ṣe ń kí bàbá wa Akíolú, bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn ọba wa tó fi dé bàbá wa ọba Bàrígà Simpson Gbọ́láwọ̀n Jagomolo 3. Mo kí gbogbo àwọn ọba tó kù náà tí mò ń fojú pa wọ́n rẹ́ láti Ìsọ̀lọ̀ títí dé gbogbo ibikíbi tí àwọn ọba náà wà tí wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun. K'Ọlọ́run jọ̀ọ́ nínú ọlá ẹ̀ kó jẹ́ kí àwọn ọba wa kí wọ́n láǹfààní àti lè jẹ́ kí ìgbìyànjú wọn ní àbá wọn kí ó lè jẹ́ kí aráàlú kó lè ní ìgbádùn. Mo kí gbogbo ajúnilọ́, mo kí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Àmọ́ kí n tó máa kí gbogbo àwọn èèyàn, mo kí ìyá tó bí mi lọ́mọ. K'Ọlọ́run jọ̀ọ́ nínú ọlá ẹ̀ kó bá wa tẹ́ ìyá náà sáfẹ́fẹ́ rẹ̀. Torí ìyá náà jáde láyé ní November last year. Ó dàbí àná, kódà ó sì dàbí àlá, but a mọ̀ pé ìyá náà wà nínú ibi tí ó ti ń sinmi báyìí. Má béèrè lọ́wọ́ mi pé níbo ni èèyàn ń lọ tí èèyàn bá ṣaláìsí, àní ìwọ tẹ̀ ṣe dáadáa kó tó di pé ó jáde láyé. Ìwọ̀nba tí ìyá náà ṣe kó tó lọ, òun náà lẹ ṣì ń jàǹfààní ẹ̀, torí pé ó fi ọmọ ẹ̀ kalẹ̀ pé kí ó jẹ́ ẹni tí ẹ máa jẹ ìgbádùn iṣẹ́ tí ọba Elédùmarè gbélé lọ́wọ́. So mo dúpẹ́ fún Alájà fún gbogbo iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Nígbà tí mo wá ń kí Alájà, bẹ́ẹ̀ náà ni mo kí bàbá mi pé k'Ọlọ́run fọ̀run kẹ́ bàbá náà. Koiki la gbóyè fún. Mo kẹ́yìn tẹ́ wà lórí TikTok. Wọ́n ń kí mi láti Kútọ́nù nílùú Benin Republic. President Talon ti lọ, president mi ló wà níbẹ̀. K'Ọlọ́run jẹ́ kí ó ṣe àǹfààní fún ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá nílùú Benin Republic. Mo kí yín ní Côte d'Ivoire, mo kí yín ní Ghana, mo kí ìyá wa, mo kẹ́yìn bàbá wa, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire. Bí mo ti ṣe ń lọ tí mò ń kí wọn ní méjì mẹ́ta, ẹ jẹ́ ń lọ bẹ́ẹ̀ kí n tún máa dúpẹ́ fún President Bọ́lá Ahmed Tinubu, ọmọlódù ọdẹ Jagaban. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Sanwó-Olú. K'Ọlọ́run jọ̀ọ́ nínú ọlá ẹ̀ gbogbo ohun tí ó kù tó máa lò níwọ̀nba ọjọ́ tó ń súnmọ́ díẹ̀díẹ̀ táwọn náà máa gbé power sílẹ̀, torí pé power is only transit. Bí o bá ní agbára lénìí, tó bá wà nípò kan lénìí, tó bá máa fi tójọ́ méjì mẹ́ta, ipò yẹn á tún máa lọ sọ́dọ̀ ẹlòmíì. Ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn wa tó ń bẹ nínú agbára lálẹ́ yìí pé kó jọ̀ọ́ so k'Ọlọ́run jọ̀ọ́ kó ṣe dáadáa fún àwọn tí wọ́n ń bẹ nílẹ̀ Yorùbá. Mo kí bàbá mi, my principal, ẹni tí mo gbà fún, ẹni tí à ń wọ́wọ́ ọ̀nkán tí a mọ̀ pé tí a bá pè é lọ́sàn-án lóru oúnjẹ wa pẹ̀lú how busy he is. Ìyẹn olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. K'Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́. Mo kí gbogbo àwọn staff wa láti ilé-iṣẹ́ wa Koikimedia. Mo ní k'Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Gbogbo iṣẹ́ tó lúkálùkù wa gbé dání nínú ilé-iṣẹ́ náà, torí kò easy láti run ní operation organization. Kò sẹ́ni tó bá ní organization tí kò gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kó túbọ̀ máa lọ sókè sí. Kò sẹ́ni tó bá ní organization tí kò ní máa gbàdúrà pé kí iléeṣẹ́ náà kó túbọ̀ gbèrò ju bó ṣe wà lọ. So ìwọ̀nba táwa náà ń ṣe láti inú iléeṣẹ́ wa, k'Ọlọ́run jọ̀ọ́ kó jẹ́ kí ó gbòòrò sí jù bẹ́ẹ̀ lọ. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo kí àwọn mọ̀lẹ́bí láti ìdílé ìyàwó
láti àwọn ẹ̀gbọ́n mi àti àbúrò mi pé kí àjọṣe wa kó má bàjẹ́. Torí nígbà tí a gbé ìrìn àjò tí a gbé dání, àwọn tó jẹ́ mọ̀lẹ́bí wọ́n dúró tì mí, wọ́n ò sá fún mi. Àwọn ẹbí ìyàwó ò sọ pé torí tí mo gbé dání kọ́ náà wọn ò ṣe mọ́. Mo kí àwọn ọmọ Oòduà. United Kingdom ò ní dàrú, Amẹ́ríkà ò ní bàjẹ́, gbogbo ibikíbi tó lúkálukú wa ti ń rí jẹ ta ti ń rí mu ní Canada, àtẹ̀yìn tí ẹ wà ní South Africa, àti tẹ́ ń bẹ ní Turkey, ní gbogbo ibi tó lúkálukú bá wà kò ní dàrú mọ́ wa lórí. Bẹ́ẹ̀ náà ní ilẹ̀ Yorùbá ò ní dàrú mọ́ wa lórí. Mo kí bàbá mi ọba Olúgbọ́n, mo fi àsìkò yìí mo fi ń sọ fún bàbá wa ọba Olúbàdàn pé wọ́n kú arẹ́fẹ́rakù. Ìyẹn bàbá wa journalist Lékan Àlàbí, I believe I got the name right, tí wọ́n ní wọ́n papòdà. Ilé ayé náà nìyẹn, kò sáyé kankan tó fi parẹ́. Mò ń gbọ́ lálẹ́ pé sísítà wa kan tó máa ń kọrin tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ti gbọ́rin náà tó máa ń kọ Mo kí ọpẹ́ òṣègan ni ẹ̀kọ́ àìsùn. Wọ́n ní sísítà náà jáde láyé, Saint Janet. Orin náà tó máa ń kọ ó máa ń dùn dáadáa. Mo ti gbọ́ díẹ̀ lálẹ́ yìí. Ilé ayé náà nìyẹn. A máa wálẹ̀ yọkan ní méjì. Torí nígbà tó lúkálukú kúkú dé, nígbà táwọn ìyá wa tó ń ṣe jigijigi tó fi di pé wọ́n bí gbogbo wa báyìí tàfi wá ń dàgbà, ìjọ kan náà ni gbogbo wa máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan. But ilẹ̀ Yorùbá ò lọ anywhere àfi tí a bá sùn ta sùn àsùnpara tó gbà kúrò lọ́wọ́ wa. Ọlọ́run bá Elédùmarè dẹ̀ ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kájọ láǹfààní àti wà pẹ̀lú ra wa lálẹ́ yìí. Ìwọ̀nba tí a bá tún lè ṣe, mo ti sùn díẹ̀, so èmi ò bá dẹ̀ sùn oorun á dá lójú èèyàn. Ìyẹn náà mo tún ṣe ní ká tó bára wa sọ̀rọ̀ kó tó di pé iṣu máa jiná lórí iná. Mo kí bàbá mi Ìdòwú Matthew, ẹ ṣé gan ni ẹ kú àdúrótì. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń comment lórí TikTok. A kú program tí a ṣe, mo tẹ́ mọ̀ pé program yẹn pẹ́ tó yẹn, over 3 hours la fi wà lórí program yẹn. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí. Ẹ̀yin tẹ́ ẹ báyìí tí wò ó ṣì ń bẹ lórí channel wa, kẹ́ farabalẹ̀ kẹ́ wò ó. Bí mo ti ṣe ń lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn ìyá, àwọn grandma láti gbogbo ibikíbi tó lúkálukú wọn wà. Mo kí gbogbo state ilẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ ká wo àkọlé ètò tí a gbé wá lálẹ́ yìí kí a tún jọ gbé yẹ̀wò. Nítorí pé ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Yorùbá, the southwest part of Nigeria, needs a lot of things to be put in place. Tí a bá máa rí ìgbádùn ayé kó tó di pé olúkálukú wa a máa pẹ́, a máa dàgbà, káwọn àgbàlagbà kó pẹ́ sí wa lọ́wọ́. Jọ̀dá wa kì í gbé àwọn arúgbó wa lọ sí care home. A máa ń fẹ́ kó wà pẹ̀lú wa títí tí ọlọ́jọ́ máa fi dé. Bọ̀ nílùú òyìnbó, torí busy, wàá gbé fún àwọn tí wọ́n máa bẹ́ẹ̀ tọ́jú àwọn àgbàlagbà kí wọ́n lè lọ ṣiṣẹ́. Àbí? Bọ̀ lọ́dọ̀ tiwa, culture wa yàtọ̀. Àwa máa ń preserve pé àwọn àgbàlagbà wọ́n gbọ́dọ̀ wà pẹ̀lú wa, kò sí bí wọ́n ṣe lè dàgbà tó. Torí bí wọ́n bá ti dàgbà, oríṣiríṣi bí ọmọdé, ìwà ọmọdé lọ́mọ máa wù. So mo kí ẹ̀yin tí ẹ ṣì láwọn àgbààgbà lọ́wọ́ nílé. Mo kí gbogbo àwọn babaláwo, mo kí àwọn ìyá Ọ̀ṣun, mo kí gbogbo ibi tí wọ́n ti ń da ifá káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire títí dé Brazil, títí dé Cuba. Má jẹ́ kẹ́ni kankan gbé ẹ ní gógó. Religion tó bá face, tọ́jú ẹ̀ dáadáa. But tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe ló mú dání, tó má dalẹ̀ ìṣẹ̀ṣe. Torí pé táwọn baba ńlá wa tó ti ń lò, ọ̀pọ̀lọpọ̀ tí ó ti ń ṣẹlẹ̀ lénìí, nítorí pé àwọn òyìnbó aláwọ̀ funfun wọ́n mọ̀ pé tí ẹ bá ń lo àwọn kinní yẹn, àṣeyọrí máa tètè wà. So wọ́n da gbogbo ẹ̀, wọ́n fi àmúlùmálà, má jàjà ẹ̀sìn, fẹ̀sìn ẹlẹ́sìn sílẹ̀. But in tó wà ń bẹ̀ ni pé a gbọ́dọ̀ preserve in tó ń pè ní culture wa. In tó ń pè ní, ta fi ń sọ pé ọmọ Yorùbá ni wá. Because ọmọ Yorùbá ni wá tá à ń sọ yìí, it has a lot of things involved.
mo kí ẹgbẹ́ ìrù ẹkùn kò ṣeé fi ajá lọ́wọ́ àbí ìrù ẹkùn tí olóyè Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà tó dá sílẹ̀. Mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ coordinator tó olóyè gbé kalẹ̀ pé kọ́jọ máa ṣe. Ẹgbẹ́ náà ní dàrú, kò ní fọ́. Ẹgbẹ́ náà máa gbòòrò sí ni. We have about 80,000 volunteers. Fún wọn lówó, fún wọn ní kankan ju pé wọ́n gbà fún olóyè Ìgbòho. Ẹgbẹ́ náà dẹ̀ ní wá dàrú. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wọnú ẹgbẹ́ náà láti fẹ́ dàrú, àwọn onílẹ̀ wá da àárín yín rú, wá da mọ̀lẹ́bí yín rú. Gbogbo nǹkan tí ẹ bá ní pátá ló máa dàrú mọ́ yín lọ́wọ́. Gbogbo ẹni tó bá ń gbìyànjú pé n tí olóyè dá sílẹ̀, gbogbo ẹ̀ pátá tí a fẹ́ fi ṣe ààbò níwọ̀nba tí agbára wa ká, ẹ̀yin wá fẹ́ wọnú ẹ̀, ẹ fẹ́ wá fi àgàbàgebè tí Yorùbá yẹn right, ẹ fi wá penetrate, ẹ fi wá wo kí ló ń ṣe láti lè lọ mú fún àwọn ọ̀tálẹ̀ Yorùbá. Gbogbo ẹni bẹ́ẹ̀ ẹ máa yọ̀, ẹ máa ṣubú, nítorí pé inú kan tí olóyè fi gbé ìrù ẹkùn kalẹ̀ láti fi sọ̀pọ́ọ̀tì President Tinubu, pàápàá jùlọ láti fi sọ̀pọ́ọ̀tì gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn OPC New Era, torí nígbà tí mò ń follow olóyè tí wọ́n ń sọ̀rọ̀ ìyẹn ní ìdí Bàrígà, ẹ ṣé gan ẹ̀yin tẹ́ fún wa ní gift lórí. Mo tẹ̀rí pé àwọn tó ń ṣe wedding lénìí, àwọn tó ń fún wọn ní gift tó pọ̀ jù, gbogbo wọn náà lọ dé láti Amẹ́ríkà. Báwa bá wá jókòó bí ta ní káwọn èèyàn support wa, wọ́n á máa béèrè pé kí la fẹ́ fi support ṣe, torí pé kò yé ọ̀pọ̀lọpọ̀ pé owó la fi ń ṣe iṣẹ́. Bá dúpẹ́ fọ́lọ́run, gbogbo ohun tí ọmọ náà tó ń ṣe lénìí níyàwó, Ọlọ́run á bá wa fi àlùbáríkà sí. Àárí adùn níbẹ̀. Láìpẹ́ láì jìnnà, ọmọ alálùbáríkà láàrin òun àti ìyàwó ẹ̀ á jẹyọ. Kò ń ṣe gbogbo èèyàn náà ló máa láǹfààní tóun níyẹn. Ìyẹn làwa ṣe ń jáde báyìí, kí gbogbo àǹfààní kó lè wà fún gbogbo ọmọ Yorùbá, kó dẹ̀ wà fún àwọn ẹ̀yà tó kù náà. Nítorí pé kò ń ṣe gbogbo wa ni a máa ní access láti lè dàbí arákùnrin àbúrò wa tó ń ṣèyàwó ìyẹn lénìí títí di àná, tí mo mọ̀ pé ó dà pé fàájì ṣì ń lọ ní ibi tí wọ́n ti ń ṣe lọ́hùn. But n tèmi mọ̀ ni pé ní a bá put gbogbo in tó jẹ́ kó wà in place, probability pé èmi àtẹ̀yin à ní access sí good health care, à ní access sí security. Irú òun nísìn kò likely pé Fúlàní máa jí gbé, torí kò ní rìnrìn gbèrègbèrè débi pé Fúlàní máa jí gbé. Èkó ló ń gbé. Mo mọ̀ bóyá ọmọ Èkó láwọn ìyá ẹ̀ àbí bàbá ẹ̀, gbogbo àwọn tó bá ń sọ pé ọmọ Èkó láwọn, gbogbo wa náà la wá láti ìlú kan. Èkó kò jẹ́ center tí gbogbo ọmọ Yorùbá máa ti ń pàdé, even though pa mọ̀ pé Ilé Ifẹ̀ òun náà ni orísun gbogbo wa. So irú òun báyìí nísìn ó ní ọ̀pọ̀lọpọ̀ security, kò ní dárìn. So probability pé Fúlàní máa jí gbé is a very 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 okay. Bàbá ẹ̀ Ìkòròdú, màmá ọmọ Abẹ́òkúta, yẹ̀sẹ̀ rí ní tà ń sọ nísìn. Bó bá fẹ́ lọ Abẹ́òkúta nísìn, security ẹ bá mi tan kíní kí n má lọ mo rántí kóòdù yẹn ni. Ilé fi ṣe Instagram. The money do me consume alẹ́ gbóhùn sókè. Pé kíní ẹ̀ ti ń jiná díẹ̀díẹ̀. Ẹ ṣe kú iṣẹ́. Then ma need iPad yẹn kí n fẹ́ fi wọ bá mú kíní bọ́tù yẹn kí n fi lift ilé sókè kí n lè fi ṣe Instagram. Okay. Àbọ̀rọ̀ òye yẹn wa tí a jọ ń sọ̀rọ̀ lálẹ́. Ṣẹ́yìn rò pé Fúlàní lè jí bọ̀bọ́ yẹn gbé, ìyẹn àbúrò wa yẹn? Ọlọ́run ti fọwọ́ ẹ̀ sókè, kò dẹ̀ sẹ́ni tó lè fà wá sílẹ̀. Wọ́n ní ìntẹ́ Ọlọ́run bá ti má bínú ẹ̀, ó ṣe má bínú. Ẹmọ tí mò ń sọ tó ń ṣèyàwó pẹ̀lú ìyàwó ẹ̀ tó ń ṣe content streamer, the best in Africa.
má bínú ẹ o, má bínú ẹ. But ìyàtọ̀ tèmi fẹ́ ni pé mo fẹ́ kí ọba Elédùmarè kó bless ìwọ náà látara system tó máa ṣiṣẹ́. Mo fẹ́ kí ọba Elédùmarè kó bless ẹ̀yin náà, kí ẹ̀yin náà lè rí ọwọ́ mú. Okay. Mo fẹ́ kí ẹ̀yin náà rí ọwọ́ mú. Àbọ̀rọ̀ mo yé nísìn. Mo fẹ́ kí ẹ̀yin náà, irú òun nísìn, ó ti lọ London pẹ̀lú ìyàwó ẹ̀. So tó bá nídìí ó ti láǹfààní àti lọ London. Ó lówó lọ́wọ́. Kò sí tí kò láǹfààní sí. Oríṣiríṣi nǹkan lọ́dẹ̀ ti fún ní wedding ẹ̀ ní èní tí a ti gbọ́, ẹni tó fún nílé, ẹni tó fún ní mọ́tò, ẹni tó fún lówó. Bọ̀ ṣé bẹ́ẹ̀ náà ló rí fún gbogbo àwọn tó ń bẹ níbi tí bàbá ẹ̀ ti jáde ní Ìkòròdú àbí ibi tí ìyá ẹ̀ ti jáde ní Abẹ́òkúta? This is ibi táwa ti yàtọ̀ nìyẹn. Àwa ń jà fún gbogbo èèyàn ni. Olóyè nísìnyí, Fúlàní ò lè dá dúró. Fúlàní ò dẹ̀ lè jí gbé. Mo kí Ọlákúnlé, ó ṣé gan ni. There are differences between ẹni t'Ọlọ́run bùkún fún àti àwa tí a ṣì ń bẹ Ọlọ́run, but a fẹ́ kí system ṣiṣẹ́ kí a lè jàǹfààní lórí ẹ̀. Because when the system is fully working, we will all have a big benefit from it. But when you have a system tí ó kù díẹ̀ káàtó táwọn òyìnbó ti tọwọ́ bọ̀ for a very long time, then it is important that we continue to speak out. And lára ká máa sọ̀rọ̀ yẹn, a gbọ́dọ̀ fi làákàyè, torí pé a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ síta fún ọdún 6. A dẹ̀ ti ń sọ̀rọ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ Yorùbá Nation campaign tá gbé dání. A dẹ̀ sì máa sọ̀rọ̀ for good governance for our people. I am comfortable in my little, kò ń ṣe pàwà náà ní púpọ̀, but within the cut your coat according to your size, I am comfortable. But ṣé bẹ́ẹ̀ ni millions of Yoruba people ṣáwọn náà wà comfortable lálẹ́ yìí? Ṣé ẹni tó lọ sùn lálẹ́ yìí táwọn ọmọ ẹ̀ wà nínú ilé, ṣé ó róúnjẹ fún wọn jẹ kó tó lọ sùn? Ṣé bínú bá múyàn lóru yìí, ṣéyàn lè ní access sí good health care? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a bá ń sọ̀rọ̀ pé a fẹ́ Fúlàní, kò ń sọ̀rọ̀ Fúlàní nìkan ni problem tó ń ṣe wá. In tó ń ṣe wá pọ̀ gan. But ìyẹn là ń focus lé púpọ̀ látara pé ìyẹn ni ó ní a bit of more impact. But let's look at the topic again. Yorùbáland first. Ilẹ̀ Yorùbá, òun ló kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ priority wa. The southwest of Nigeria. Mo kí Akinsure Ezekiel. The Yorùbáland, the southwest of Nigeria, must be our top security, our best place that we can sleep and wake up and we can see a brighter future. But having a brighter future is not just not talking alone. A gbọ́dọ̀ continue to check the toes of àwọn tó ń darí wa. Torí from the federal, gbogbo 36 states ní Baba Tinubu ni wọ́n take care. Àti Nigeria security, even though we can see the impact of insecurity. Torí pé ní ó ti di jẹ́ta nísìn tí àwọn terrorists tó pa àwọn sójà, ẹni tó bá lọ wo àwọn fídíò yẹn, mo kí bàbá wa Hussaini Kẹ́hìndé, ẹ̀sùn kan abiyamọ, bí apá ṣe já síta, bí ẹsẹ̀ ṣe já síta. Kò sí country tó ní security threat
bí ṣe ń bá yín sọ̀rọ̀ as at today security threat UK kò tí drop níbi tí mo sọ̀rọ̀ sí níjọ́ tí mo sọ̀rọ̀ last, and I think I can go straight and quickly check that níbo ni security level wa wà, because ṣe làwọn èèyàn tí wọ́n bá farabalẹ̀ gbọ́ ètò wa. This is a different platform completely from all platform. I always say it. Kò ń ṣe pé a fi ń boast international platform ni. So we are not just bringing the country tá pé Nigeria down. We compare it as much as possible. Kí ni UK security level lálẹ́? What is the security threat level as at today, 2nd of August? Mo ti sọ tẹ́lẹ̀ rí, mo ní 5 security threat lá ní UK. Márùn-ún náà ni. The UK terrorism threat level is substantial. Mo kíyàwó Yèyéléwà Lábísí. Substantial mean an attack is likely. So that means pé bí ṣe ń gbé ní UK, I am at risk of being attacked by terrorists. Àfikọ́ Ọlọ́run Ọba Elédùmarè kó má jẹ́ ká má rí jàǹbá yẹn. Torí tó bá dé, ẹni tó mọ̀ ń pa ẹ̀ á faragbá. And this is why you need to work to make sure that nothing of such happen. Because ìgbà tó bá máa attack èèyàn, nobody will know. Ìgbà tó bá máa pààyàn, torí àwọn blood sucker làwọn, àwọn like kan máa mẹ̀jẹ̀ ni wọ́n. Àwọn tó bá ń pààyàn, àwọn ò care. They can take you out and they don't care, because as far as they're concerned, àṣepọ̀. Ẹ wo gbogbo èèyàn tó ti ń pa nínú Nàìjíríà látijọ́ tí àwọn terrorists tó ti ń operate. Ṣé mọ̀ pa àìtí dínkù. So àṣepọ̀. This level is set by the Joint Terrorism Analysis Center. Tó bá building kan wà tó ń pè ní MI5. Ó wà ní Vauxhall fáwọn tó bá mọ UK dáadáa. Kò London nìkan kọ́ ní UK, but inú London ló wà. Ó wà lórí Vauxhall Bridge on your right. Tó bá lọ towards Victoria. Is a very secured building. Àwọn ni wọ́n ń ṣe security fún gbogbo UK. MI5. Kò ń ṣe pé Nàìjíríà náà ní a similar one like that. Tá ń pè ní ṣé DSS la máa fi sọ pé tìtọ̀dọ̀ tiwa. No. NSA, National Security Advisor ní Ribadu. So I believe he is the one in charge of maintaining security threat. Department tí Ribadu wà yẹn, Nuru Ribadu, is the one in charge of the whole security architect of protection of lives and property under President Bola Ahmed Tinubu. Benny, there was an attack ní Nigeria. Ẹjẹ́ ń gbé news yẹn jáde. Borno State, there was a IED attack tó mẹ́mí àwọn sójà tó pọ̀ lọ. Mo kí ẹ̀yin wa lẹ́ǹkan sí. Once again, let us continue to be vigilant in wherever we are. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. The situation that we found ourselves is a very, very scary one. I'm just going to give you some of the headline in the last 24 hours on some of the news coming out of Nigeria. Headline last one, Koshika fún yín. One day ago, lórí the cable, troops rescue a 20-year-old woman, torí èèyàn kan ni, held by Boko Haram for 5 years in Borno State. Do you know what it means to be in captivity for 5 years? Irú ẹni sìn. Wá ti bá sùn. Torí ìyẹn gangan ní priority wọn fún àwọn obìnrin. Tó bá ti mọ àwọn obìnrin kọ́kọ́ rí wọn bá sùn. Ó máa easy fún wọn kó pa ọkùnrin dànù. But àwọn obìnrin wọ́n prefer kó maintain wọn, kó máa bá wọn dáná, kó dẹ̀ máa rí ìbálòpọ̀ pẹ̀lú wọn.
Bàdúpẹ́ pé ẹni yìí rí rescue gbà. Channels Television, troops foil adoption attempt in Borno State, rescue 31 people. Punch, ISWAP finance chief's wife, son, surrender in Borno State. Do you know that? Do you hear that news? ISWAP. Sherry, there are different categories of terrorists around the world. Gbogbo ẹ̀ ló kún sínú Nigeria. And they are doing everything not just to destroy the current government administration, but to make our lives very, very difficult to live. Ẹ má bínú pé mò ń sọ òyìnbó. They are making our lives difficult. And the reason for that is because their agenda is to Islamize this country. Their agenda is to take your land. Their agenda is to make sure that you will not have Western education. Mo kí bàbá wa Kéwùgbà Gold, mo rí fídíò wọn continue consent sí mi. Tó ń faraya pé kí ni kan Mùsùlùmí pẹ̀lú àwọn eléégún? What's your problem pẹ̀lú àwọn eléégún? And we need people like that to continue advocating out, to tell àwọn tó ń ṣe Islam. I was born as a Muslim. Pé ẹ lè wá destroy ọ̀wà tó ti wà tipẹ́tipẹ́. Egun fẹ́ jáde, kí ni kún ẹ̀ pẹ̀lú egun fẹ́ jáde gẹ́gẹ́ bí Mùsùlùmí? How does that concern you? Daily Post, COS order tight security in Borno amid terrorist threat. Vanguard, OPHK, troops foil terrorist adoption attempt 31. 9 hours ago, TVC, troop arrest 6 suspected ISWAP collaborators. Ṣé Nigeria yìí, Ọlọ́run kó wà pẹ̀lú President Bola Ahmed Tinubu. Mo kí bàbá wa Kẹ́hìndé Sàlámì. K'Ọlọ́run jọ̀ọ́ nínú ọlẹ́ kó wà pẹ̀lú President Tinubu. Whether you hate him, whether you like him, whether you agree with him or not. Tí àwọn Talawi tó bá lọ gbàjọba àbí tó bá lọ invade wájú bó ṣe yẹ lọ, it will be a disaster and a collateral damage for every single one of us. Troops foil a terrorist plot to adopt 31 travelers in Borno State. So that means pé èmi nísìn mo kàn lè gbé mọ́tò nísìn kí n sáré ṣeré lọ sí Borno State. Nígbà tí wọ́n forí èèyàn lọ gbà pa. These are the dangers that we are living in today's world, especially in Africa, Nigeria. A lot of àwọn òyìnbó mọ̀ pé Africa is a big continent of its own. Very, very ignorant people, most of them. Wọ́n mọ̀ bí Africa ṣe rí. They're very, very ignorant. But ṣé a máa blame on the lies that have been told for many decades. Borno youth leader Kaigama arraigned on terrorism charges after the DSS arrest, pleads not guilty. These are things that have happened within 24 hours. Àwọn news tó jáde. Now, 17 hours ago, Hon Angoyen, it is a very good platform that talks a lot on security as well. Borno IDP caught between terrorists and troops rout. Terrorist supply wanted soldier arrested in Borno fleeing to Cameroon. Ẹgbọ́n news yẹn, ẹ farabalẹ̀ kẹ́gbọ́n news eléyìí tí mo ṣe kà nísìn. Terrorist supply, ẹni tó ń supply omi ni, petrol ni, oúnjẹ ni, ògùn ni fáwọn terrorists. Was a wanted Nigerian soldier. Ó wá fi sá wọnú Cameroon. Ọwọ́ wá tẹ̀. You can see that we are living in danger.
lóòótọ́ tí wọ́n bá ń wo tó ń lọ lórí social media nísìn pẹ̀lú irú wedding tó ń lọ ti àbúrò wa yẹn ṣe mọ̀ pé yẹn afẹ́ lè sọ pé nǹkan kan ṣẹlẹ̀ Nàìjíríà bọ̀ mẹ́wàá ń ṣẹlẹ̀ Nàìjíríà mẹ́wàá ó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Ní Ogun State lẹ́gbẹ̀ẹ́ wa níbí báyìí mo sọ nínú broadcast a ṣe about few hours ago a ṣe wáyàn márùn-ún nísìn ẹ ṣé gan ẹ̀yin gifters èèyàn bíi márùn-ún ẹ ṣé gan ni Yorùbá bad boy ẹ ṣé gan ni sir kò ní tán níbẹ̀ gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ náwó sí wa. ṣé mọ̀ pé tíyàn bá ń wo gbogbo àwọn Jeep àwọn Lamborghini àwọn mọ́tò tó kó lọ sí wedding yẹn ṣé ni á tẹ̀rọ pé bẹ́ẹ̀ ni gbogbo Nàìjíríà ṣe rí bó ṣe rí náà nìyẹn ní anywhere in the world. Àwọn kan wà Ọlọ́run máa bless wọn débi pé burújí owó tó wà lọ́wọ́ wọn a máa rò pé wọ́n gbé cocaine ni wọ́n rẹ̀ gbé cocaine, especially with the new kind of technology that we are using today. Irú àbúrò wa yẹn nísìn advantage to take ni pé platform tó fi ń sọ̀rọ̀ Ọlọ́run fún ṣe ó dẹ̀ blow. But in tèmi sọ ni pé ṣé gbogbo Yorùbá tó wà ní same age náà ló máa blow bẹ́ẹ̀ kò possible láíláí. But we need a system where you can be able to live according to your quote. Kò ní access sí quality life, security, healthcare, economy tó ń ṣiṣẹ́. Torí pé bojókòó sórí mo kí ẹ easy dollar ẹ̀gbọ́n mi dáadáa gbogbo America ní Miami bojókòó sórí TikTok bó pariwo títí ẹ ṣé gan ni Yorùbá bad boy bóyá wàá rí in a month bíá $50 bó ṣe mọ̀ pé tó bá ní good business tó ń ṣe tó ń tajà lórí TikTok tó yẹ pé bí nǹkan tó ń produce nínú Ondo State bí nǹkan tí òun manufacture lẹ́kìtì State bóyá nǹkan tí òun rán ní Ọ̀yọ́ State bóyá nǹkan tó ń ṣe lẹ́kọ̀ọ́ State kódà bó jẹ́ pé services lásán ló bá ń tà ṣé mọ̀ pé ó lè wà nínú building tó máa rent tó máa supply services fún wọn ní anywhere in the world. But you need the enabling system to máa kọ́kọ́ allow ẹ kó lè ṣerú ẹ̀. But when you don't have that kind of system, then how do you want to project your skills? Ó wá jókòó sórí TikTok, onùfẹ́ dàbí brother wa. I don't want to mention his name, but ẹ̀mọ̀ tí mò ń sọ, the highest TikToker in Africa tó ń ṣe ìyàwó pẹ̀lú ìyàwó ẹ̀. Ìwọ náà wá ní kọ́lọ̀ ń blow mi bí brother wa yẹn irọ́ ló pa. Àkọlé wà fún gbogbo wa. Ìyẹn ni ìjọba ṣe gbọ́dọ̀ ṣiṣẹ́ kó work kí gbogbo wa kí a lè rí tiwa mú nínú ẹ̀ níwọ̀nba tí a bá lè rí mú. Poverty wà ní UK, má jẹ́ kẹ́ni kankan tán ẹ̀. Poverty wà l'America. Nígbà tí troops arrested suspected foreign terrorists in Borno State. Do you know the meaning of foreign? Àwọn èèyàn tún ṣọmọ Nàìjíríà. Wọ́n wá ń fi Nàìjíríà ṣe base. Wanted Boko Haram spy arrested over link to terrorist attack in Borno State. This is the country táwa náà lẹ́ni. This is the problem tó fi gbé wọnú Yorùbáland tó ń pè ní southwest of Nigeria. And like I said, let's go back to the UK. Mo sọ threat level scale, a ní low, a ní moderate, a ní substantial, a ní severe, a ní critical. Ní UK tèmi ń gbé tí mo dẹ̀ máa padà sí lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. There is probability, there is 99.9% probability that I could be anywhere if the government is not in the good position to make sure it doesn't happen and we can be attacked. I could be anywhere because ẹni tó fẹ́ attack èèyàn kò sọ pé ibi báyìí ló ti fẹ́ attack. Bí a orí mọ́tò èlò ti máa attack ni, bí a ní underground station ni, bí Premier League ti padà ní sí ọ̀dà pé Tottenham ló win, ọ̀nà Chelsea, ẹ̀yàn ọmọ Chelsea má bínú. But the MI5 was to make sure pé sẹ́ kò ní ṣẹlẹ̀. Kò ń ṣe pé President Tinubu náà wọ́n ń sùn
But the Nigerian military is infiltrated a lot based on the previous administration. Okay, you disagree with me? Ẹ jẹ́ ká gbé kan náà news yẹn jáde. Ìtọ́nú sá lọ sí Cameroon, òun ni mo fẹ́ lọ mú jáde. Ẹ jẹ́ ká lọ sí Punch 5 days ago ní news yìí. Ṣé mọ̀ pé bí tẹ́bí ti ń pa wá tí yà ń jẹ wá kò ń ṣe gbogbo yẹn nìyà ń jẹ, ọmọ kan ń lo èdè yẹn. Ẹlòmíì tó ní ebi ń pa àwọn yẹn nísìn, ẹ̀yin diaspora, ó wà ní beer parlour nísìn, bóyá ìgò méjì ní àti pepper soup, adẹ́gbọmọ kan wọn ní hòtẹ́ẹ̀lì, alùmọ́lẹ̀ tó bá dàrú àmà lọ́lá lọ bá yàwó ẹ̀, tó bá dẹ̀ bẹ́yìn sọ̀rọ̀ láàárọ̀ á ní ebi ń pa òun. Nigeria is still a country. Let me not even use Nigeria. Ilẹ̀ Yorùbá is still a place that àwọn èèyàn máa ń ṣàánú èèyàn. Àdìjú débẹ̀ tó yẹn. But poverty tó wà nínú Lagos State yìí náà kò ń ṣe kékeré. Because mo rí mọ́tò kan tó fẹ́ crush ìkan náà àwọn guest àwọn brother mi tó ń ṣèyàwó. Ọ̀ráìsà. Èèyàn lè ní àwọn tó jẹ́ celebrity tíyàn like gan. Wọ́n pọ̀ ní UK. Láìpẹ́ summer ẹ tó bá wà, nítorí pé mo ò ní time. Wọ́n ṣe event kan ní Tottenham láìpẹ́ yìí. Àwọn boys yẹn, àwọn people yẹn, mò ń bọ̀ máa ka story eléyìí. The Korean, ó rà pé South Korea làwọn boys yẹn, wọ́n máa ń kọrin ní South Korea artist London Tottenham. Mo fi lọ mórúkọ wọn jáde. Kẹwàá wo báwọn èèyàn ṣe ń kú fún wọn. Àwọn young people. Wọ́n pè wọ́n ní the South Korean K-pop legend. Ẹ bèrè pé lóní ticket táwọn èèyàn fi wọlé. Wọ́n fẹ́ lọ wo image wọn bí a máa rí image àwọn people yẹn. Group ni wọ́n báyìí. Tẹ bá rí báwọn èèyàn ṣe fẹ́ mo máa ríru ilé ìríkẹ̀. Mo ń bọ̀. South Korean K-pop legend Big Bang will perform at Tottenham Stadium in London on Saturday. Kò tẹ̀ ń ṣàn kò ń ṣe léyìí. Group làwọn yẹn báyìí. Ilé ìtẹ̀tùkọ́, ilé tí mò ń ka ìkọ́. This one is a different one. But these are young artists. But èmi ò rí yàn kankan tó wá ń ní ẹ fún mi lówó, ẹ fún mi ní pounds, ẹ fún mi ní dollar, ibi tí mo fẹ́ lò ń gangan bẹ́ẹ̀ nìyẹn. So gbogbo àwọn celebrity wa tó lọ sí wedding yẹn, a kò lè máa wish wọn, we love you, but kẹ́ wá máa tọrọ owó lọ́wọ́ wọn. Kí lẹ̀ ń tọrọ owó lọ́wọ́ wọn fún? Poverty ni. Ìyà ti mú anybody pa. You can appreciate them for what they are doing, just like we are being appreciated as well. Níwọ̀n bá tí àwa náà wà lórí social media. But kó wá di pé èèyàn rí mi nísìn wá ní kí n fún lówó. Why is mo ṣe gbọ́dọ̀ fún ẹ lówó? It's the same thing. Ó ń ṣẹlẹ̀ sáwa àwa náà. The people expect that I gbọ́dọ̀ fún àwọn lówó. Or I gbọ́dọ̀ send owó sáwọn. Why must I send money to you? Ṣé mi ni government ni? Ṣé mi ni president Tinubu ni? Ṣé mi ni state governor ni? Tí wọn náà bá níṣẹ́ lọ́wọ́ tó bá wà okay, ìwọ gan lẹ́ẹ̀kọ́ máa fáwọn lówó. Torí iṣẹ́ táwa gbé dání nísìn, iṣẹ́ tó ń ṣiṣẹ́ kékeré ni. Aago 2 ló fẹ́ lọ lò nísìn. Àtútù jáde báyìí nísìn. Kẹ́kọ̀ọ́ fi appreciate wa pé àwọn tó ń fún wa lówó yẹn tẹ́yìn rí yẹn, wọ́n fi appreciate wa ni. Torí ẹlòmíì ò lè ṣe ìtagbé dání, ẹlòmíì rí pé is a risk. Ẹlòmíì rí pé ó dà kákọ̀ fi náwó sí Koiki, ó yá mo send the 10,000 ṣe, mo send the 50 pounds ṣe. It's just to appreciate. But ní Nigeria is the poverty level ló ń jẹ́ kí àwọn èèyàn máa sáré lọ bá celebrity pé mo rí òyìnbó tí ó wá sí wedding yẹn tó ń dáwó. But àwọn tèmi rí tí wọ́n wá sí Tottenham, ticket kankan was 150 pounds. Mo dẹ̀ pàdé àwọn young girls méjì kan, wọ́n ní 2 days ẹ̀ làwọn rà. Ó jẹ́ 300 pounds. Èmi tẹ̀ ń béèrè pé ṣọ́ discount wọ́n ní no. But if we are all okay nílẹ̀ Yorùbá, I expect tá bá fi elevate
àwọn èèyàn wa ó jẹ́ kí gbogbo àwọn governors wa kọ́ wọnú state wọn kọ́ dẹ̀ máa sọ pé within 4 years táwọn máa lò nínú state àwọn fẹ́ sọ yín di olówó. Ó dà pé àwọn èèyàn gbọ́ mi mọ́. Ẹ̀wọ̀n kí tí bá ń sọ̀rọ̀ táwọn èèyàn bá comment á jẹ́ pé ẹ̀ gbọ́ mi mọ́ nìyẹn. Bí ọ̀rọ̀ tí bá ń sọ yẹn tó bá dẹ̀ make sense. Your governors or our governors kí n lò bẹ́ẹ̀. Their task is to make sure that in 4 years táwọn kọ́kọ́ fẹ́ lò àbí 8 years táwọn máa lò, they must be able to tell us the percentage of how many people in their state tó máa di millionaire. That is what they should do. Ẹ ṣé gan ni AY. Ẹ ṣé gan ni Mr. Martin. One day I'm here. You want to be a governor? Okay. Èèyàn mélòó ló máa dolówó? Ẹ ṣé gan ni ìyá mi Kẹ́mi. Èèyàn mélòó lẹ fẹ́ sọ di olówó? Kò ń ṣe àwọn tí ẹjọ́ ń ṣe ẹgbẹ́ yẹn tí wọ́n bá yín ṣe káràmásìkì pé ẹ di governor. Àwọn yẹn kọ́ là ń sọ nísìn. Those are your loyalists. Those are the people. Those are the people that stood with you. But now, 30 the governor, how many people lẹ máa sọ di millionaire kẹ́ tó kúrò? Mo kí bàbá wa lẹ́kìtì, bàbá dáadáa. Even though pa máa ń jà gan bàbá yẹn. Bàbá yẹn ti ẹ báyìí kí n tún lọ síbi. Bàbá yẹn mo ti sọ̀rọ̀ bàbá yẹn mo ní bàbá yẹn ti fa bàbá kan ní ó ti fa bàbá yẹn ní ó ti fa lẹ́pọ̀n. Ẹ má bínú fọ́rọ̀ èdè tí mò ń sọ. Bàbá Èkìtì. Èmi ẹ̀ yí bó ṣe wà yẹn. Èyí tó ń pò pẹ̀lú àwọn pípù yẹn. Òun àti sísítà mi yẹn mò ń wo program sísítà mi yẹn. Ìyẹn wà lọ́ṣùn. Òun àti bàbá Èkìtì ó dà ń pò mi kan náà lọ́jọ́ mu. Wọ́n ti fa máa yẹn. Wọ́n ti fa nífàkúfà. Àwọn yẹn náà dẹ̀ ní dákẹ́. Tó bá yẹ pé wọ́n dákẹ́ ni bàbá Èkìtì náà máa slow down. Pẹ̀lú sísítà mi tó wà ní Ọ̀ṣun yẹn. Ẹ ti mọ sísítà mi tí mò ń sọ yẹn. Ó lọ kí olóyè ní last week. Mo ṣe wo fídíò sísítà mi yẹn tán mò ń fi wọn ìyàwó mi. Mo like sísítà mi yẹn gan. Ó ní gbogbo ẹ̀yin tọ́ọ̀gì tẹ́ ń ṣe tọ́ọ̀gì. Ó yẹ kó kó yín sínú ìrù ẹkùn ni. Bàbá ò fẹ́ tọ́ọ̀gì nínú ìrù ẹkùn. Ẹ jẹ́ ká padà sórí tá à ń sọ lọ. Mo kí bàbá lẹ́kìtì àfojúpa yín rẹ́. Mo ní kí ni mo sọ lọ? Mo ní state wa kọ̀ọ̀kan kí làwọn gọ́vnà wa máa ṣe láti sọ wá di olówó? Kátẹ̀ tó wá máa sọ̀rọ̀ bàbá Tinubu lókè. Ọ̀nà wo ló máa gbà kí ló máa put in place tí gbogbo wa máa fi di olówó? Ṣé mọ̀ pé nígbà kan àwọn èèyàn máa ń send owó lọ bá àwọn èèyàn nílùú òyìnbó. Tí àwọn tó wà nílùú òyìnbó ń struggle ni. Ìyàtọ̀ kan ni pé exchange rate ni. Exchange rate ló ń jẹ́ ká máa feel pé àwa okay. I'll give an example now. Alẹ́ TikTok mi tẹ́ ń wò yìí ó fún mi ní £5. Ìyẹn máa ń wọ́n náà táwọn èèyàn bá ní àwọn rówó lórí TikTok. Èmi lẹ́yìn tí ń rówó lórí TikTok. Èmi ò rówó lórí TikTok. Àwọn tọ́lọ̀ ń bùkún fún òun ni irú brọ́dà wa tí mò ń sọ yẹn tó ń ṣèyàwó. Ọlọ́run burújí ni Ọlọ́run ló bùkún fóun. But àwa nísìnyí àwa kàn ń pariwo lórí social media àwọn yẹn máa rò pa lówó lọ́wọ́. But àwa ń gbìyànjú pé kí ilẹ̀ káàárọ̀ òjíire kó má dàrú kó má bàjẹ́. Káwọn àjòjì kó má sọ wá di ẹranko bíi tiwọn because animals làwọn. They are bloody animals. Àwa ń gbìn ìyá mi Comfort Ológunjà mo ti kí yín títí. Ẹ ṣé gan ni màmá dáadáa. I love her so much. Wọ́n wà ńbẹ̀ nígbà tálájà kú. Wọ́n tún yọjú. Wọ́n ṣẹ̀tọ̀ wọ́n ṣẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ fi mí sílẹ̀. Torí pé bí mo ṣe sọ trip tí mo wá alájà ló yẹ kó ra tíkẹ́ẹ̀tì but mo gbìyànjú lọ́ba Elédùmarè máa rí olóyè ní ọ̀sẹ̀ tá fẹ́ rí ìmúdọ́dọ̀ olóyè nìbàdàn. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tí mò ń sọ. Mo ní state wa kọ̀ọ̀kan irú state wa tí ìyá wa Comfort Ológunjà ti jáde l'Ondo state. Kí ni gọ́vnà tí ó jẹ́ t'Ondo state máa bá wa ṣe kí a di olówó? Èèyàn mélòó ló máa di millionaire within the 4 years? Kò síbi tí pàdípàdí ò sí. Ó wà l'Amẹ́ríkà, ó wà ní UK. Àwọn tó bá sponsor government wọlé
wọ́n máa take care àwọn yẹn kọ́ ni mò ń sọ aráàlú, àyín mẹ̀kúnnù, àwa mẹ̀kúnnù ní Èkìtì lọ́dọ̀ àwọn bàbá lẹ́kìtì, bàbá wa gómìnà ọlọ́lá wa níbẹ̀, èèyàn mélòó ló máa bá wa fà sókè tó máa di olówó? Nítorí tá a bá fàyàn 10 sókè tó di olówó, àwọn náà máa dá iléeṣẹ́ sílẹ̀, iléeṣẹ́ laundry ní, iléeṣẹ́ búrẹ́dì ní, iléeṣẹ́ coffee ní, iléeṣẹ́ this ní, iléeṣẹ́ that ní, ó bẹ̀rẹ̀ sí di channel of more jobs. Because nígbà tí governor bá know that kóhun tó lọ èèyàn 100 o, òun máa guarantee pé they will be fully equipped and they will be able to sustain themselves and another 10 people. Because báwo la ṣe fẹ́ yọ poverty kúrò nílẹ̀ wa? Lára ẹ̀ náà iṣẹ́ security tá à ń bá lọ yìí. Nǹkan mo fẹ́ padà sórí Nigerian soldier tó ń supply àwọn agbésùmọ̀mí tó wá ń ṣe jàǹbá nílẹ̀ Yorùbá, tó ń ṣe jàǹbá nílẹ̀ North, tó ń ṣe jàǹbá ní Middle Belt, tó ń ṣe jàǹbá ní South East, tí mo wá ń béèrè ní program tí mo ṣe lọ́sàn-án pé kí lẹ̀ ṣe wa fún Fúlàní? Kí la ṣe fún wọn? Ẹ jẹ́ ká ka tabatẹ̀ rójú arákùnrin, ìyẹn á mọ̀ pé Fúlàní paraku ni. Ṣe rójú ẹ̀, ṣe rí dáadáa. Ṣé iná rí? Ó wá fẹ́ sá lọ sí Cameroon. Punch newspaper ni mo ti fẹ́ ka ilé ìkẹ́ má bàa ní iléeṣẹ́ Koikimedia òun ló make it up. Mo kí gbogbo ẹ̀yin silent listeners. Mo níbi tí Ìgbòho bá tò sí ni mo bá tò sí. Mo dẹ̀ dúpẹ́ pé a lọ rí bàbá Kítóyè lánàá. Bàbá Kítóyè ò dẹ̀ sọ̀rọ̀ òdì sí President Tinubu torí bàbá Kítóyè gbé ní Benin for many years. Àwọn náà ti padà sílé nísìn. Ìgbòho ti padà sílé, la ṣe ń rí Ìgbòho lò. Cases táwọn èèyàn dẹ̀ ń gbé wá bá wa, kódà brother wa kan gbé case kan wá nísìn, tí bá dé Ìbàdàn ni máa lọ narrate fún lóyè. Kò mú tẹ̀ tí understand bí case yẹn bó lóyè ṣe fẹ́ bá yanjú ẹ̀. Ọ̀rọ̀ lẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá yìí kò máa ń ṣe nǹkan kékeré kẹ̀. Ọlọ́run máa mú wa. Brother yẹn ẹsẹ̀ méjèèjì wọ́n ti gé. Mo wo fídíò tó send sí mi ní orí WhatsApp mi, àyà tèmi gan já pé lórí ọ̀rọ̀ ilẹ̀ kí ló le tó yìí? Tá à ń para wa lórí ọ̀rọ̀ ilẹ̀. Ẹsẹ̀ méjèèjì ni mò ń sọ o. Ẹni tó lẹ́sẹ̀ tẹ́lẹ̀ tó wá dẹni tó lẹ́sẹ̀ mọ́, wọ́n ti gé ẹsẹ̀ yẹn débi orúnkún báyìí, wọ́n ti gé. Torí àwọn tó lọ attack ẹ̀, wọ́n yìnbọn fún. So eventually wọ́n láti gé ẹsẹ̀ yẹn. He's still alive. Lórí ọ̀rọ̀ ilẹ̀ ni o. Ti send message sí mi, ládọ́dọ̀ olóyè, máa present case yẹn, mo mọ̀ tó olóyè máa ṣe sí o. Olóyè kan ni governor, olóyè kan ni chairman. Mélòó lolóyè fi yanjú? Léni nísìn, ó ti dànà báyìí nísìn. Lára àwọn tí wọ́n jí gbé ní Ogun State, ìyá ọmọ kan ti lọ sọ́dọ̀ olóyè, ó ti lọ sunkún bọ́ olóyè. Though èmi ti fún olóyè ní information yẹn pẹ̀lú nọ́mbà táwọn agbésùmọ̀mí olórí burúkú yìí. Mo ti fún olóyè ní ìjọ tí wọ́n ti send sí mi. Àwọn tó fún mi ní information yẹn. So we are living in fear in Yorùbáland today. Ayomi Kundamiju Oshegoni, brother mi. Nigerians are not ready for freedom. I've come to that conclusion. Otojo mẹ́ta, brother mi. Mo kí African Confidential náà. Now, ẹ jẹ́ ká ka story àbí article yìí torí kò ń ṣe story. Terrorist supply. Màá try láti ṣe àyàngbé fún ẹ. Terrorist supply, ẹni tó ń supply àwọn agbésùmọ̀mí ní nǹkan. Ìyẹn lolóyè ṣe ń sọ fún èèyàn ọmọ Yorùbá ní gbogbo state wa. Tẹ́ bá wà involved níbi pé ẹ ń fi àwọn èèyàn wa ẹ fi ń ta kàlùkàlù pẹ̀lú àwọn agbésùmọ̀mí, ilẹ̀ máa yọ yín o. Torí pé I don't want to believe, but I think it is already something we must be able to be frankly said that àwọn Yorùbá kọ̀ọ̀kan wà involved around terrorism in Nigeria in the southwest. Ẹ ṣé gan ni, remember me. There are some Yoruba people tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ará bí tí operation wọn fi ń work. I will come to that conclusion now. Ṣé mo pé tẹ́lẹ̀ à ń fẹ́ really come into that conclusion, but tá a bá fẹ́ sọ̀títọ́ ọ̀rọ̀ fúnra wa, àwọn Yorùbá kọ̀ọ̀kan wọ́n wà involved
in supporting this agenda with the Fulani. Bóyá ó wá jẹ́ àwọn Yorùbá tó jẹ́ ọmọ Fulani náà ni tí wọ́n tí mo fẹ́ understand. Mo kí bàbá mi Waris Jinadu. We are already in danger. Ọlọ́run tó dẹ̀ ní Ìgbòho kò ní jẹ́ kí ẹ̀mí ẹ̀ jábọ́ sí ọwọ́ ẹnì kọ̀ọ̀kan nu yín. Torí kò ní any reason to be involved in gbogbo tó gbé dání. Wàhálà gidi ni. Stress gidi ni. Èyí kan tó wá fẹ́ kó wá tako President Tinubu lórí pé ó fẹ́ bá wa ṣe wàhálà, because wàhálà ni Ìgbòho ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń ṣe kékeré. Èyí táwa ń ṣe ìbáwa kan sọ̀rọ̀ ni. There are a lot of things that he's doing that sometimes is not something that has to come into the public domain that I know. Kọ́lọ̀ bá wà pẹ̀lú ẹ̀, and I can't wait to visit him next week in his house in Ibadan officially. Èyí tájọ pàdé ní Bariga yẹn kò ń ṣe official. I'm going to be in his house after 5 years official. I can't wait. Gbogbo ilẹ̀ rí ngbà tí olóyè délé padà tó ń sọ pé wọ́n ṣe attack òun. Inú ilé ẹ̀lẹ́mí náà wà. I will have been killed in that house in July 1st, 2021. That means pé àwọn onílẹ̀ tó fi ìṣọ́ ẹ̀ṣọ́ àwa kò ń ṣe pé àwọn tó pa yẹn náà ó wù wá bọ́ ṣe pa wọ́n. Ẹlòmíà comment á ní ẹ ṣe ẹ ti gbàgbé Àdògán àwọn ọmọ àlè. Báwo la ṣe máa gbàgbé Àdògán àtàlájì Fatai? Tèmi náà bá wà ń bẹ́ẹ̀ bí mi náà wá ti mọ́ta olúwẹ̀ lọ. Olúwa ti wá lọ kí ìyá mi tó lọ bí ikú yẹn ló kọ̀ máa pa ìyá olúwẹ̀ dànù. Bọ̀ ikú Yorùbá nation kan ló pa ìyá tèmi o. Yorùbá nation kan ló pa, ó jayé ẹ̀ tó fi kú ni. And she slept in the Lord, and she died in the presence of her children. I was there when she died. Kò ṣe pé wọ́n sọ fún mi. And that was the reason why tí mo ṣe lọ rí àbúrò mi lánàá. Òun ló tẹ̀lé mi tí mo lọ bá ní Ìkòròdú. Ọdún 5 lèmi àti ọtí fojú kanra. So ẹ̀yin ò mọ pain tí bàbá Akíntóyè tó ẹ lọ wo fídíò bàbá Akíntóyè lánàá, ẹ rí pé mò ń try láti control wọn ni because omi ti lé sójú bàbá yẹn. Pé ṣé bí bíbà ṣe máa rí lélẹ̀, ilẹ̀ Yorùbá ṣe máa rí lélẹ̀. Ìyẹn la ṣe ń sọ fún àwọn gómìnà wa pé ẹ gbé ìgbésẹ̀. Bẹ́ẹ̀ ni we don't kàn ṣe gbogbo Nigerian soldier ni ó bad. Lóòótọ́ wọ́n ní lọ́wọ́ tó bá mú ẹ níbi tí kò dáa wá ṣe ọṣẹ́ fún ẹ. But ó ti wà infiltrated lára ẹ̀ ní arákùnrin eléyìí nísìn bàbá àgbákò ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Báwo ló ṣe ó tẹ̀ clear dáadáa báyìí. Báwo ló ṣe rí eléyìí employ sínú Nigerian soldier? Ta ló gbà síbi iṣẹ́? Ìwé mélòó ló kà? Ta ló employ ẹ̀? Ṣé láti Sẹ́ríkì wọn ni, láti Emir wọn ni lọ fún ní lẹ́tà pé kó employ ẹ̀? Ọmọ Yorùbá mi dẹ̀ máa ní kó employ wọn ni wọ́n ní fún ní employment. Àìmọye àwọn sójà ọmọ Yorùbá tó ti padànù àtàwọn ẹ̀yà tó kù ká má wà selfish. Ẹ jẹ́ ká kátìkùn yẹn ká tó máa tẹ̀síwájú torí mo fẹ́ pẹ́ púpọ̀ kí n kàn ṣe díẹ̀ níwọ̀nba tí bá lè ṣe lálẹ́ náà ni. The Nigerian army has confirmed the arrest of a soldier. Soldier náà lélẹ̀ ẹ bá máa wojú ẹ̀ ṣe rí pé bó ṣe wà nílẹ̀ Yorùbá nìyẹn àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n jẹ́ Fúlàní tó ti wà láàrin wa tó ń dá sùrùtù sílẹ̀ tó ń dá wàhálà sílẹ̀ àwọn agbénigbé àwọn agbésùmọ̀mí ṣe rójú ẹ̀ ẹ̀yin tẹ́ wà lórí TikTok ṣe gbogbo yín rójú ẹ̀ ẹ wo bó ṣe rí àìmọye àwọn tẹ́lẹ̀ máa ti padànù nígbà tó ń ṣe sójà lọ́wọ́lọ́wọ́ tó kàn máa yìnbọn fún tó máa pa tó máa jù sẹ́gbẹ̀ẹ́ gbó. This is looking at him you can tell that this is a Fulani man. So àwọn tó fẹ́ gbàjọba lọ́wọ́ President Tinubu lélẹ̀ ní last year. So káwa wá dákẹ́ ìtura fẹ́ kúrò ní Nàìjíríà ká má lè sọ pé President Tinubu ẹ ṣe ntí ọba Elédùmarè máa fún yín ṣe ká tètè get the hell out of this system tó ṣiṣẹ́ yìí. It can be repentance Boko Haram in Nigeria. Bẹ́ẹ̀ ni grammar. So jẹ́ sáré kátìkù yẹn tán torí mo fẹ́ jẹ́ kí gbogbo àṣà ẹ̀sùn tó pọ̀ aago méjì ti fẹ́ lọ lù lóòótọ́ àwọn kan fẹ́ gbádùn program yẹn. Bẹ́ẹ̀ ni we can't keep mute.
torí pé nǹkan táwa fẹ́ yẹn ká wá keep news kọ́ lu Tinubu mọ́lẹ̀ ṣètọ́ba tẹ́lẹ̀ bá wá lu Tinubu mọ́lẹ̀ ṣé kò nílò èmi náà mọ́lẹ̀ ṣé tẹ́lẹ̀ bá di chief of army staff ṣé ó máa fún Ìgbòho láyè gbogbo tó ń ṣe yìí ìrù ẹkùn kò ṣe fajá mọ́ lọ́wọ́ ìrù ẹkùn kinní kan wá lé gbogbo wa dànù ìyẹn la ṣe kọ́kọ́ wọ́n ní this guy resemble Buhari ẹ tún wojú ẹ̀ dáadáa ṣe bá mi rójú ẹ̀ ká tó ka átíkù yẹn torí mo fẹ́ gbà yín lásìkò púpọ̀ bí aago 2:30 ni a máa parí ètò ìyàgò so I only have about 30 minutes. Can you see the face? This is the threat level wà ní UK but ti Nàìjíríà yìí báwo la ṣe fẹ́ níyànjú ẹ̀ tá a bá ti kọ́kọ́ fi ọ̀rọ̀ ìrù ẹkùn Àmọ̀tẹ́kùn OPC New Era àti VGN kadẹ̀ ní state police àwa bẹ̀rẹ̀ sí í ṣe the needful láti make sure pé ẹni bá fẹ́ I expect that we should have a patrol ní gbogbo highway wa tó máa lọ tó máa bọ̀ but all these things is needed and this is where our governors can say a máa sọ yín dolówó. President Tinubu sọ pé ẹ ń ṣe bridge tó make sense kí lẹ ń ṣe bridge fún ẹ ṣe inner road ẹ jẹ́ ká kátìkù yẹn torí àsìkò. The Nigerian army has confirmed the arrest of a soldier, Private Muhammad Yusuf Olórúkọ Buhari, recently declared wanted for his alleged involvement in illegal supply of military accoutrement òyìnbó yẹn ti kọ jù to terrorists and other criminal elements. Ilé a máa jí weapon nínú barracks a máa gbé fún terrorists. This is àwọn tó fẹ́ bá Ìgbòho jà léléyìí tẹ́yìn kan tẹ́ ń sọ pé kí ni Ìgbòho gbé dání pẹ̀lú gbogbo àwọn ọmọ ìrù ẹkùn because these are the people that want to fight us. This is why we are saying that kíyàn kan máa wá sọ pé kí ni Ìgbòho ó ń ṣe content ó ń ṣe kíní kan kò ń ṣe movie lélẹ̀. This is a real life scenario. Nígbà tí sójà Nigeria military bá ń sọ fún wa pé eléyìí àwọn tí ń wá tipẹ́ mélòó bẹ́ẹ̀ tó ń wá bẹ́ẹ̀ táwọn ọmọbi tó wà tó ń supply wọn tó ń fi helicopter já wálẹ̀ tó ń fi títì gbé wá tó ń fi mọ́tò gbé wá tó ń fi trọ́ọ̀kì tó ń fi kó gbogbo ẹ̀ wọlé. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn lọ di port authority mú for a very long time kó tó di pé President Tinubu bẹ̀rẹ̀ sí ṣe adjustment ẹ̀ nísìn. Ẹ ṣe gan ni Mr. Ọlọ́runwájú. Ṣé mọ̀ pé àwọn lọ wà ní port tó fi ń kó nǹkan wọlé. Ṣé mọ̀ pé almost àwọn ọmọ Yorùbá tó wà ní port kì máa kàn wash wọn down gbogbo alamúrúṣẹ́ táwọn ń ṣe wọ̀ níṣẹ́ kankan tó ń ṣe ń bẹ̀ but àwọn tó di òkè mú gángan àwọn ni wọ́n control port ìgbà tí Jagaban débẹ̀ nísìn ni wọ́n bẹ̀rẹ̀ sí yọ wọ́n tán adjust ẹ̀. If we don't have a secure border tí ìrù ẹkùn náà máa participate láti work pẹ̀lú àwọn tó kù a sọ pé ìrù ẹkùn nìkan kò possible but ìrù ẹkùn tójú ẹ̀ ó gájú ẹ̀ ó ní capability but I need the support President Bola Ahmed Tinubu. Ṣé okay fẹ́ ká jáde ká máa ní gbogbo ọmọ Yorùbá yá o ẹ tún wá dáwó Ìgbòga kẹ́ lè sọ pé ti kówó jẹ ǹtẹ́ fẹ́ ní àbí government ò kówó fún Àsárídòkòbọ̀ kò kówó fún Tompolo tó fi ń ṣọ́ pipeline. Mo ń bèrè ni o so káwa tó wá wá against President Tinubu a dẹ̀ fẹ́ protect ilẹ̀ Yorùbá ká tó kúrò ní Nàìjíríà. Ṣé rí pé ọ̀rọ̀ yẹn ó nídìí ọgbọ́n ó nídìí làákàyè because do you know the logistics of having a security? Ẹ fi ìpín kan kékeré ni ṣé sókà nìkan lolóyè náà fẹ́ protect gbogbo sókà ní sí nǹkan ọ̀bẹ anybody dá ó kò lè wọ sókà kó ní o fẹ́ lọ bá olóyè nínú àgbàlẹ̀ tó a mọ̀ pé wọ́n lọ nígbà yẹn bọ̀ ó lọ́wọ́ ìjọba nínú kò ṣe pé àwọn èèyàn rí pé nǹkan kan fìrífìrí ṣẹlẹ̀ but Ọlọ́run tó ní ẹ̀mí Ìgbòho ní jásí tó ṣẹlẹ̀ ní July 1st ẹ̀mí ẹ̀ máa bẹ torí kò sí lọ́wọ́ anybody but look at the kind of people that we are dealing with. This is the reason why ìrù ẹkùn must be allowed to function in all our states. Tí mo dẹ̀ mọ̀ pé gbogbo gómìnà máa bá wa fọwọ́ kún. Tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ support àwọn tó ń operate ní ìrù ẹkùn yẹn ní state yẹn. Wọ́n ní ọ̀kadà, wọ́n ní this, wọ́n ní that. Kò ń ṣòwò kékeré là ń san.
tí gbogbo yẹn bá dẹ̀ wá òkè ní aráàlú náà máa dolówó. Ṣé ìyá tó ń kàtàbọ̀ láti state kan lọ sí state kan nísìnyí tó jí gbé tán ní kó lọ mú 30 million wá? Ìyá tó lóòótọ́ àwọn ìyá yẹn lówó burúkú lọ́wọ́, kò mú àwọn ìyá alájà kan ní mile 12 tó lọ bá ọmọ wọn celebrate graduation ẹ̀ ní Harvard àbí kìíní kan l'Amẹ́ríkà. Yes, there are some of them that have been able to make a good turnover. But we need to work to make sure that more of the Yoruba people, our mothers, our brothers, our uncles, are elevated from poverty. It can be done within 4 years if we have a serious governor. Tàbá ní governor tó fẹ́ ṣiṣẹ́, tó ń ṣe governor tí ó kàn fẹ́ kówó jẹ nìkan. Ní kẹ́ má tẹ̀ kówó jẹ, àná ẹ tẹ̀ kó jẹ, but ẹ ṣe the needful. Ẹ sọ àwọn èèyàn wa náà dolówó, ẹ yọ wọ́n kúrò nínú òṣì àti ìṣẹ́ tó wà nú ẹ̀. Aago 2:30 la máa parí ètò yìí. So we only have 33 minutes. Mo wo time. Àti wà ní 1:57 a.m. Live program lẹ́ ń wò yìí. Ilé-iṣẹ́ ilé yàtọ̀, analysis la wá ń ṣe ní bíbáyìí. In tí mo mọ̀ ṣe ni. But I am not going to allow anybody to say, in tẹ́ wá ń ṣe nísìn, kò yé yín, tó bá ti yé yín, kò yé yín nìyẹn. Because we are talking about security of lives and property under the governors, under the federal government. Federal rẹ̀ náà ti fún Ìgbòho ní àṣẹ máa báṣẹ́ lọ. Kí ló tún kù tá tó wá ń fẹ́? Ká wá jókòó ká bẹ̀rẹ̀ sí bú Tinubu ká máa attack ẹ̀ so that ká lè satisfy conscience ẹ̀yin kan. Kò possible. A majority of our inter wà labroad, bí èmi náà ṣe wà labroad, àwa ní security, but àwa náà wà under threat level. Ní UK especially. UK tí àwa ń gbé yẹn mo mọ̀ America o. Ní UK tá à ń gbé yẹn, we are under serious security threat level. Warning, there is a likely attack in the UK before December. Tá fẹ́ mú yìí. Kọ́lọ̀ má jẹ́ kó ṣẹlẹ̀. So mo kẹ́yìn wa lórí TikTok. Mo kí ní gbogbo ìtẹ́ tí ń wò wá. So yes, gbogbo wọn gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ ni. Kò ń ṣe pé kí OPC máa jáde, tàwọn Gani Adams, ẹ̀ ń bú Ìgbòho, ẹ̀ ń ṣe kí lá ní gbogbo yẹn fún. Ẹ̀yin fi Ìgbòho sílẹ̀ kó máa ṣe content tiẹ̀, kó dẹ̀ máa ṣe movie, ká máa fún wọn ní 2 hours. Ẹ̀yin náà movie kan kẹ́ máa fún wọn ní 3 hours. Kí Àmọ̀tẹ́kùn máa ṣiṣẹ́ lọ, káwọn ọlọ́dẹ máa ṣiṣẹ́ lọ. Ọlọ́dẹ míì nísìn kò ní torchlight níbi tí ilẹ̀ ṣúdé yìí, ẹ̀dẹ̀ fẹ́ kó wọnú igbó. Lóòótọ́ ojú inú wà lára wọn tó ní àwọn oògùn burúkú lọ́wọ́, but we must give them the latest equipment to work with. Èló ló ń ta gbogbo kinní yẹn? Ẹ pé China kẹ́ order, káwọn governor order kó distribute ẹ̀ fún gbogbo security. Kò ń ṣe pé kẹ́ máa sọ pé kí state kan máa sọ pé àwọn ò fẹ́ ro ẹkùn ní ọ̀dọ̀ wọn. Kí ni gbogbo nonsense yẹn? I mean, this is the time that our governors must sit up and try to look into the lives of our people. Life of our people is very, very important. Adẹ̀dúpẹ́ láwọn state tí wọ́n kájú ẹ̀ tó ń ṣe. Ẹgbọ́n tó lóye sọ pé ká máa dúpẹ́ fún Babájídé Sanwó-Olú. So kémi dé nísìn kí n máa bú Babájídé Sanwó-Olú. And Babájídé Sanwó-Olú was the one that also initiate ọ̀rọ̀ ìrú ẹkùn fún olóyè Ìgbòho. Ṣé rò pé tí Babájídé Sanwó-Olú bá ní olóyè lè wá sẹ́kọ̀ọ́ láti wá ṣe intercol lọ́ṣẹ yẹn? Ní wá sẹ́kọ̀ọ́ náà kí la fẹ́ ṣe sí? So bíyàn bá ń gbá géèmù kan pẹ̀lú àwọn tíìmù kan, tí géèmù yẹn bá di pé ó fẹ́ yíwọ́, ẹ wo bí England bó ṣe lọ defend nígbà tí a ti ń win ní Argentina. Ṣé ó yẹ kó defend ní 33 minutes? Ó yẹ kó kó mọ́ striker, kó Saka wọlé, kó àwọn tó máa bẹ́ẹ̀ gbá bọ́ọ̀lù tó máa lọ score sí wa, ó wá lọ ń defend bí Argentina ṣe bó ṣe yọ wá jáde nìyẹn. Waris Jinadu ní America, every state has its own helicopter and paratroopers. And they will be working with the police. So I pray that our governors will wake up and elevate poverty. Ẹ yọ àwọn èèyàn wa kúrò nínú òṣì àti ìṣẹ́. Gbogbo èèyàn kan ló máa dàbí streamer tó ń ṣe wedding lálẹ́ yìí. Ó lè dà bẹ́ẹ̀, kò possible. But tí enabling system bá ti wà tó ń ṣiṣẹ́, then ìwọ náà wá okay. Iṣu ló fẹ́ jẹ ni, wàá rán ìyàwó ẹ lọ sínú ọjà kó lọ raṣọ àtẹ̀fọ́. Dòdò ló fẹ́ jẹ ni, ẹyin ló fẹ́ jẹ ni, gíza ló fẹ́ jẹ ni. Tó bá dẹ̀ fi lọ mọ tí ní bíá palọ̀, wá lọ sí bíá palọ̀, wá lọ ṣe fàájì, mú kí ìyàwó beauty ọmọ pé ẹ káàbọ̀ mọ́. So we have to be really frank with ourselves. Gbogbo ilé náà lákòókò ti sọ tẹ́lẹ̀ náà kó tó di pé a bẹ̀rẹ̀ Yorùbá nation tá gbé dání. Let's continue. I will read now without any interruption. The Nigerian army has confirmed the arrest of a soldier, Private Muhammad Yusuf, recently declared wanted for his alleged involvement in illegal supply of military weapons to terrorists and other criminal elements. The army, in a statement on Sunday, this was 5 days ago news ní Monkai. Torí Sunday, ma Koiki, Sunday ò tí wọlé, 5 days ago ní news yìí.
He was arrested by troopers of 7 Provost Group Operation Andy Kai at Jidari bus stop, Meduguri, while allegedly attempting to flee to the Republic of Cameroon. Ofe sawonu Cameroon. O mọ̀ pé tóun bá ti sawonu Cameroon, another territory ní Nigeria àmì ò lè wọnú bẹ̀. The acting military information officer, Northeast Joint Task Force Operation Adi Kaide Captain Mohammed Goni, said preliminary investigation revealed that the suspect has condemned from his unit on July 7, 2026. Ó tẹ̀ ṣe sá lọ ni. Ṣẹ́rípà ti wà ní bàbá wàhálà, problem gidi nílùú yìí wà nínú ẹ̀. Kọ́dọ̀ ń jẹ́ kí President Tinubu rí àṣeyọrí ṣe. Because these are the people that doesn't want his government to work. Nígbà tí yàn ní only àṣẹwà ní August ní last month lẹ́ni sá kúrò nínú military, and subsequently relocated to Meduguri, where he reportedly went into hiding. The statement read, troops of Operation Adikaya have arrested a soldier recently declared wanted by the Nigerian army for his alleged involvement in illegal supply of military armament to terrorists and other criminal activities. According to Goni, the suspect, 23 NA 84 1939, Private Mohammed Yusuf of the Nigerian Army Ordnance Kit Factory, Lagos State. Ọlọ́run ọba fún àwọn governors wa ní opportunity to make sure that we are secured. Ṣé mọ̀ pé Lagos ló ti ń kẹ́rù jáde? Àbí Lagos kan ni mo rí báyìí. Yusuf of the Nigerian Army Ordnance Kit Factory, Lagos, was arrested at about 6:30 p.m. on the 25th of July 2026 after credible human intelligence. Now, this is where there's always a difference. Ní Southwest, àti ní àwọn ọmọ àlè kò ń ṣe tá bá ń sọ pé ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin kọ́ ni mò ń bá wí o. Torí ẹlòmíà ní ó tútù dé o, àkòmọ̀jú kó máa bá àwọn Yorùbá lọ. Ọmọ àlè lọmọ Yorùbá tó bá ń fún terrorist information láti fi ṣe jàǹbá sílẹ̀ Yorùbá. Ó ń ṣe ọmọ Yorùbá nìyẹn, ọmọ àlè nìyẹn. Ó ti gbà bọ̀dẹ̀ fún àwa nìyẹn. And this is exactly what is happening in the north. Àwọn ni wọ́n protect àwọn Fúlàní yẹn tó fi ń ṣe jàǹbá tó ń ṣe, because gbogbo wọn ló mọ̀ pé ìdílé ìdílé kílẹ̀ point sójà ti Nigerians tó lọ gbé wọn bẹ̀. Ìyẹn ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà nísìn, where we are having some Yorubas collaborating, working against the interest of their state in favorable to the terrorists that are killing, attacking, and trying to destroy a government where we will now sit back. Awani Montaleshe. Intaleshe náà ni olóyè ti gbé dání níwọ̀nba tí ó sì lè máa ṣe tiẹ̀. Intaleshe náà ni pé kí wọ́n túbọ̀ reinforce Àmọ̀tẹ́kùn bí Akérédolú ṣe ń ṣe kó tó di pé bàbá yẹn jáde láyé. Intaleshe ni pé kí wọ́n support OPC àti New Era àti ti Gani Adams. Intaleshe ni pé kó enforce àwọn vigilante, kàn ṣe gbogbo èèyàn ló máa sùn lálẹ́. Wàá máa ṣiṣẹ́ ọdẹ, àwọn èèyàn ṣiṣẹ́ ọdẹ nílùú òyìnbó. We must encourage our people to be. Kò dẹ́ ṣe wọ́n tó fẹ́ ṣiṣẹ́ ọdẹ tó ti mu pàrágà tó ti yó bí sùfé. There's a lot of work that needs to be done. A lot of orientation. The diaspora can help with this. Lagos nìkan kọ́ ni a fẹ́ kó wà secure, tá máa lọ sí club, tá máa ṣe fàájì. A fẹ́ kí Ondo State máa ṣiṣẹ́ 24/7. A city that doesn't sleep. A fẹ́ kí Èkìtì máa ṣiṣẹ́ 24/7. A city that doesn't sleep. Kò ṣe pé ká dárí gbogbo kan tó máa dago mẹ́jọ gbogbo ẹ̀ ti dá páro. Ẹ wá ní Fúlàní wọlé. Everywhere bá busy tó ń ṣe yanrìn. A jẹ́ pé economy activities ń ṣiṣẹ́ níbẹ̀ nìyẹn. But tó bá ti di pé economy kò ṣiṣẹ́, a jẹ́ pé ibẹ̀ ti dá páro nìyẹn. Kí ló dẹ̀ fa tó fi ń dá páro? Kò sí economy activities níbẹ̀ for many reasons. Bí a kò sí ná, ìyẹn number 1 priority. The fear, number 2 priority. Then àwọn èèyàn lówó lọ́wọ́. Tó bá ń circulate dáadáa, àwọn èèyàn lọ mọtí, o lè mọtí ìgò méjì, o lè ra brandy, o lè kọ́lé. When we have economy that is working is when you can do a lot of things. And economy depends on
how it is structured. The reason the economy in Nigeria ṣe ń wà galloping is because for many decades owó tó ń wọnú Nigeria látara resources tá ń tà, epo là ń tà ni, àwọn kan kówó yẹn wọ́n dẹ̀ kó pamọ́ sọ́wọ́ ara wọn. Kò lè tá bàtà kó pamọ́. Àwọn kan wá ní ìbí President Tinubu ó ti gba loan, ó ti gba kinní kan. But ṣé President Tinubu ló sọ Nigeria di bó ṣe wà yìí for many decades tó fi wà ńbẹ̀? Ṣé President Tinubu ni ó wà ní state yín láti 1999? Ẹ̀gbọ́n tá bá sọjọ́ ń sọ, òun àtàtìkù tọ́jọ́ ń gbà sí fúnra wọn. So you can see that we have so much. Moki Wisdom 669. Thank you, Koiki. Watching from California. Tinubu is one of the best president of my time. Honestly, I still don't know why Yoruba will be against Sunday Igboho. Well, because of Igboho kó bọ́n jáde kó máa bá Tinubu jà ni. Ẹ̀yin kẹ̀dẹ̀ ní wálé tí wàhálà yẹn bá ṣẹlẹ̀. Ṣé fẹ́ fa Igboho sẹ́rìn? Ẹ rò pé illiterate ni. Tí nǹkan táwọn kan máa ń sọ ni wọ́n ní kó lọ sí school kó kàwé. Ṣé mọ̀ pé tó bá ti gbé nílùú òyìnbó lákọ̀ọ́kọ́ ó ti wà well advanced jẹ́ tó wà ní tó ní professor lọ́wọ́. Ẹni tó gbé ní Germany, tó gbé ní Canada, tó ti káàkiri gbogbo àgbáyé níwọ̀nba tí Ọlọ́run fún. Kí láwa náà fi ń wá equipped báyìí torí a gbé nílùú òyìnbó ní university mélòó láwa lọ nísìn. It's because we have been able to live in a society where we understand the differences. So that is on the soldier. Before we start winding down, mo kàn fẹ́ kí gbogbo wa ká ní understanding pé topic tí a gbé wá lálẹ́ yìí ká kọ́ sọ̀rọ̀ lé lórí briefly torí mo fẹ́ pẹ́, like I said, I only have 23 minutes. Kò dẹ́ ṣe dandan kí n lò tán. Mo ti sọ̀rọ̀ lórí security, but economy ńkọ́? Báwo la ṣe fẹ́ ran àwọn governors wa lọ́wọ́? Báwo ló ṣe máa ràn wá lọ́wọ́ kí economy kó lè boost within our state? So possible. They have the human resources already. Kí ló ń pè ní human resources? Ẹ̀yin aráàlú náà ní human resources. Kò ń ṣe pé wọ́n kọ̀ wá fún wa ní búrẹ́dì, kọ́ fún wa ní ògì. No. Ẹ fún wa ní nǹkan tó máa sọ. Wọ́n ní òyìnbó ní teach me how to catch a fish. Má fún mi lẹ́ja jẹ lójoojúmọ́. What our politicians have done is they've turned a lot of us to be unable to serve ourselves. What is sọ wá di ọ̀lẹ? Free lunch everybody ń wá. Free lunch. As much as we still have a very, very strong workforce of our people, but half of our people doesn't want to work anymore. Free lunch lolúkálùkù ń wá. Fast money. Àfi di bọ̀bọ̀ streamer tó ń ṣe wedding ní àná àtẹ̀ní báyìí tó ń náwó búlàbúlà. Aṣọ ẹbí àbí aṣọ tó kó jáde 750,000 naira ni ó tayọ kankan. Ìwọ náà fẹ́ dàbí àbí wàá padà gbébọn ni o. But tá bá ní the enabling environment tí ìwọ náà dá lè ṣẹ́ sílẹ̀, kódà bó jẹ́ logistics lásán ló bá dá sílẹ̀, bó jẹ́ òkan lọ́ta náà ni, bó jẹ́ òkan ṣe pọ̀nmọ́ náà ni, pọ̀nmọ́ aláta tó máa import lọ sí London, America, Canada, UAE, tó dẹ̀ máa import ẹ̀ láti inú airport state you will become a billionaire before you know. Ní máa bother nípa ó fẹ́ jókòó sórí TikTok. But when our governors have failed as well, without putting the needful in place, then everybody will be looking for free lunch. Because everybody feel what tí ọ̀nà bá débẹ̀ nísìn tó bá gbogbo àwa tá à ń bú Tinubu ni tí ọ̀nà bá débẹ̀ nísìn bó ṣe máa sáré fẹ́ kówó jẹ ló máa ṣe. And all this is because we don't have a system that deals with people. Kí lè rò pa fi ń bẹ̀rù nílùú òyìnbó? Òfin ni. Because ó mọ̀ pé tó bá ṣe the wrong thing, you will be dealt with by the law. Òfin ni. Ǹjẹ́ wọ́n gan respect òfin state? But kó tó lè respect òfin state, governor náà gbọ́dọ̀ ṣe the needful. Kò ṣe pé kó gbìyànjú hospital kẹ́ máa ní kọ́kọ́ gbọ́dọ̀ sanwó kẹ́ tó treat ẹni ẹ wá kú. And money can be used to elevate our people out of poverty. The first thing you have to do is you have to make sure your people are educated. When your people are not educated, you're going nowhere. Your people must be educated. But I don't think they want our people to be educated. Ká wà nínú òṣì ká má wà educated. Tá bá wà educated, then àti fẹ́ dàbí àwọn àlùmájìrì tó wà ní north nìyẹn.
And that's exactly why we are seeing people àwọn raisa. Hey, I don't blame them. You think I blame them? I won't blame them. I blame the system that has failed, that has not been able láti gba ojú ẹ̀. Ṣé President Tinubu ló ní kí gbogbo èèyàn di ọ̀ráìsà? Ṣé àwọn governors ló ní kó dá ọ̀ráìsà? There are adequate things that must be put in place now to stop gbogbo ọ̀ráìsà. Ẹni tó bá jẹ́ ọ̀ráìsà, ẹ fúnṣẹ́ kó máa ṣiṣẹ́ kó ṣiṣẹ́. Èyí tó fi ń ṣe ọ̀ráìsà yẹn kó wọ factory kó máa lọ ṣiṣẹ́, kó lọ máa ṣe biscuit, kó lọ máa ṣe buns. A lot of work needs to be done. Àwọn èèyàn wà ní night shift nísìnyí tó ń ṣe night shift nílùú òyìnbó. Kí ló dé táwa náà lè ní night staff? Kò ń ṣe pé kò sí. Mo ṣáà ti rí àwọn tó ti pè mí nígbà tí a ṣe ń ṣe movement lọ́wọ́ tó máa pè mí tó ń ṣiṣẹ́ ní factory. But nígbà tí èèyàn bá ṣiṣẹ́ ní factory tí ẹ̀ sanwó salary fún, kí ni gómìnà ṣe yẹ kọ́kọ́ ti factory yẹn pa? Kó fine wọn lówó burúkú, kó gbẹ́sẹ̀ lé àkáǹtì wọn, kó fà wọn lọ sí court. So there's a lot of work that will be done, but the system táwa tó ń pè Nàìjíríà yìí tó ti fail tipẹ́tipẹ́ yìí, àwọn òyìnbó ò fi jẹ́ kó dọ́gba síra wọn. Àwọn kan ní Koiki ti gba independent báyìí tẹ̀ ṣe ń dárúkọ àwọn òyìnbó because resources tó ń bẹ nínú Ondo state òyìnbó ò fi jẹ́ kó jàǹfààní ẹ̀. Fact ló gbọ́ lẹ́nu mi yẹn. Resources tó ń bẹ ní Ogun state àwọn òyìnbó ò fi jẹ́ kí n jàǹfààní àti àwọn Chinese àwọn yẹn tẹ̀ ní àwọn yẹn ṣẹ̀ tún dé nísìn àwọn another àwọn fẹ́ kó wa sọ another slavery. But what we will do is àwa tá à ń sọ̀rọ̀ yìí, we will continue to use our voice to ask them the questions to do the needful. But èyí tẹ́ wá jẹ́ aráàlú náà, responsibility tẹ̀yin náà ni pé kẹ́ máa béèrè lọ́wọ́ wọn pé in tá à ń fẹ́ yìí ẹ gbọ́dọ̀ ṣe fún wa. Kò sí continuity in government. Tí governor kan bá dé nísìnyí abandon gbogbo project tí kan ti ń ṣe bọ̀ á náà wọ̀n láìkí tó ń ṣe ní continuity. State wa dẹ̀ gbọ́dọ̀ intẹ́ a ní nínú state wa ó tó gbogbo wa jẹ́ tó bá put the measures in place, but they don't want to do that. So that is on the economy. Yorùbáland first. Gbogbo nǹkan tó bá máa rò àkọ́kọ́ gbọ́dọ̀ ronú ilẹ̀ Yorùbá náà. Àwọn bá wa níṣẹ́ tó pọ̀ tó máa ṣe, because mo fẹ́ wind down. Àwọn kábíyèsí wa iṣẹ́ ṣì pọ̀ lọ́wọ́ wọn, èmi dẹ̀ mọ̀ pé Olódùmarè máa fún wọn ṣe. Bí bàbá wa kábíyèsí ṣe dá iléeṣẹ́ sílẹ̀ ní Èkó, ìyẹn bàbá wa Ọ̀jájá, mo fẹ́ kó bá wa replicate, kó wá àwọn olówó ńlá àwọn mọ̀ wọ́n máa ń pè àwọn kábíyèsí wa. Bàbá mi Aláàfin àwọn ní owó, àwọn kan wà tó owó burúkú burújí owó burúkú bẹ lọ́wọ́ wọn tọ̀tẹ̀. Ẹlòmíì owó kan jókòó sí account ẹ̀ kò mọ tó fẹ́ fi ṣe. A sọ̀rọ̀ owó kékeré o, owó tó lè fi dá iléeṣẹ́ burúkú sílẹ̀. Ṣé mọ̀ pé gbogbo àwọn inú igbó yẹn náà ní gbogbo ló máa lò, a gbọ́dọ̀ preserve àwọn kan. Ẹ jẹ́ kó open up the new corridor and ways of putting factories. Ìyẹn máa mú economic vibration á máa vibrate. Bó jẹ́ cup nìkan ló máa ń ṣe ní Ondo state, á bring a lot of economic resources sínú bẹ̀. Bó jẹ́ glass nìkan ló máa ń ṣe ní Ọ̀ṣun state, politics kan náà ti máa rí owó ń bẹ káàkiri ní different sectors, but ká tó lè gbé sector yẹn kó ṣiṣẹ́ a gbọ́dọ̀ ṣe the needful. We must first have a constant 24 hours electricity. Gbogbo àwọn state governors wa gbọ́dọ̀ lọ jókòó padà pé báwo la ṣe fẹ́ ṣe. Ọlọ́run dẹ̀ kúkú bá wa ṣe, kò ń ṣe Gàmbàrí ló wà níbẹ̀ nísìn, President Tinubu ló wà níbẹ̀. A lè lọ gbé investors wá. Ṣé mọ̀ pé ní UK, French àbí France wọ́n wà lára àwọn tó ń supply wa lẹ́nàjì tó ń pè ní EDF. Èèyàn mélòó ló ń lo EDF lèmi ń lò lọ́dọ̀ mi nísìn? Èmi ò lo British Gas. EDF ni mò ń lò. It's a French company. Ẹ jẹ́ ká lọ pè wọ́n wá kó wá bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ náà káwọn èèyàn wá rí náà lò. Tí iná bá wà lómi máa wà la máa lè gbé omi jáde. Omi ń bẹ lábẹ́lẹ̀, wọ́n kàn máa pump ẹ̀ síta ni tó máa dípò máa wọnú ilé so that tó bá yàgbẹ́ wà lè flush. Ẹlòmíì nísìn tó bá yàgbẹ́ á ṣe máa bumi sínú korobá ní wíwà tá a ṣe wà ní ayé gbọ́n. These are challenges. These are works that needs to be done. Kò ń ṣe pé kẹ́ ṣe títì after 3 days tójò bá rọ̀ ń bẹ́gẹ́ gbogbo ẹ̀ ti dàrú.
kò ṣe gbà. And in between that, àwọn tó fẹ́ jí wa gbé, àwọn tí mọ̀ pé ọ̀nà yìí ò dáa, ṣé ìyẹn máa bá 80 miles per hour bọ̀, ìyẹn kan dúró sọ́nà. We are living even not more than in the 80s. We are living like we are still living in the 60s. Ẹ má fojú àwọn olówó tẹ máa ń rí yẹn tó ń ṣòlé wọn. Àwọn èèyàn ń gbé nílé kan tẹ́ pé tẹ bá wọnú ilé yẹn bẹ́ẹ̀ máa pa ẹranko gan gbọ́dọ̀ gbénú bíbá. We need to elevate poverty out of our state. But ṣé ambition àwọn governors yẹn ni? Ṣó fẹ́ align ẹ̀ pẹ̀lú presidency lókè kí poverty yẹn lè kúrò? Because like I said, the presidency is dealing with the 36 states. But our governors, they are only dealing with each state. Governor Ogun State in Isin kò ní láti worry nípa Ondo State. Kí Ondo deal pẹ̀lú Ondo, kí Lagos deal pẹ̀lú Lagos. Kọ́ de gbogbo wọn dẹ̀ work together. Kò ṣe pé ká máa sọ pé àfi bára wa ṣe. Let us share knowledge, share technology. Ibi tí ó bá need the assistant, kọ́ pé state mi, kí lẹ lè bá wa ṣe níbí báyìí, ká jọ work together. Ilẹ̀ pọ̀, need láti ṣe máa lọ sọ fún wọn ní kẹ́bí kọ́kọ́ rẹ̀ sí wa, àfi partner pẹ̀lú wọn. Ẹ partner pẹ̀lú state tí ilẹ̀ Yorùbá tó ní resources tó dá nípa ilẹ̀. Kọ́ lọ máa gbìn kan síbẹ̀, kọ́kọ́ wá sí Èkó kọ́ta. So ọbẹ̀ Elédùmarè fún wa ṣe, àníri jù bẹ́ẹ̀ lọ ní àṣálẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí lọ́tùn lósì, ẹ bá wa share program yẹn kí àtújọ fele. It's just a small nugget. Energy is very, very important. Security, healthcare. And we pray and hope that in our lifetime, we will be able to see a better southwest of Yorùbáland that will work for us. Bí Nigeria might exist in another 10 years, I don't know. Ọlọ́run nìkan ló mọ̀ yẹn. But tí mo mọ̀ ni pé, as we are not one, it will be a very difficult one. After President Tinubu, ó máa le díẹ̀. Ó máa le díẹ̀. Ó máa le gan. Because ara ń kan not gidi gan. Ara ń kan wọ́n pẹ̀lú bàbá Tinubu. Ara ń kan wọ́n gan. Wọ́n kàn manage bàbá yẹn ni. Gbogbo ẹ̀rín tó ń bá wọn rín, tó bá lọ sásó rọ, gbogbo àwọn náà tó náà ti dé APC yẹn. Òfútù fẹ́ tẹ̀. Mo kẹ́yìn tẹ́ wà lórí TikTok. Ẹ jẹ́ ká dé mọ́bẹ̀ lálẹ́ yìí. Aago 2 ó kọjá 18 minutes. Thank you so much and happy Sunday. Èyí máa jẹ́ first Sunday of the month of August. Ẹ̀yin tẹ́ bá ń lọ sí church, ẹ gbàdúrà fáwa náà. Ẹ̀yin tí Ọlọ́run bá bùkún fún, ẹ fún wa níwọ̀n bá tẹ́ bá fún wa. Bàbá mi wà raise jìnnìjìnnì. They won't. Britain and French don't want a competitor. Àwọn West wọ́n fẹ́ kí state ẹ kó láṣeyọrí. So tí state ẹ bá ní tó bá wà ní, let's say about, mo kàn fẹ́ give example. Imagine each of our state has about $1 trillion in reserve. $1 trillion. One of us lọ japa. Kí ló ń wá kiri japa? Think about it. Each of our states can need $1 trillion. Do you know what $1 trillion is? As our own state in your country, federal Ogun State, $1 trillion. Kódà èmi expect kó yẹ káwọn state yẹn kọ́ máa ṣe competition ni pé state mi ló máa vibrant jù. Ká bẹ̀rẹ̀ sí ń ṣe buildings, ká kọ́lé, ká ṣe gbogbo ẹ̀, káwọn èèyàn lè ráyé gbé. Ọlọ́run fún wa ṣe. Àwa ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lálẹ́ tó bá tó di jọ́ mi àtún máa pàdé. Lágbára Elédùmarè, ọmọdé yẹmọ, mo dọ́dọ̀ ẹ̀tàn lọ́sẹ̀ tá fẹ́ mú yìí pẹ̀lú ògo Ọlọ́run láṣẹ Èdùmàrè. I'll be with him and I'll spend few days and I'll then start making my way back to my base in the UK. But for now, we're still in Lagos, where we appreciate everyone that has been calling, everyone that has shared their voice note. But ito jù ni pé ẹ support wa, ká lè sanwó àwọn staff wa. Torí mo gbọ́dọ̀ tún wà nílé kí n má rówó san fún wọn. At some point, we will find a way where we can start managing ourselves. Ẹ bá mi support the sister mi, Omitaf Couture. Ó yẹ kí n ti lọ sí shop wọn ká lọ ṣe advert fún wọn díẹ̀. So gbogbo anger tí mo kó síbẹ̀ àtàwọn product àkó síbẹ̀, ẹ bá wa rà. Tẹ́ bá wa rà, àwọn náà máa rówó lọ́wọ́. Àbí ẹ bá wa dòwò pọ̀. Ẹ fi ránṣọ ni gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká mọ̀. So for now, I will leave it like that. God bless Yorùbáland. God bless President Tinubu. God bless Baba Akintoye. God bless you. God bless me. And God bless CSI. Igbowo Òòṣà. Mo rí ẹ tán láìpẹ́ láì jìnnà. Àní jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run foríjì Àlàájá kó foríjì gbogbo àwọn òkú tó ti lọ. Àwa tá kù, àwa náà la máa ṣe.
ẹni tó bá ṣì wà láyé tó ṣì ń breathe up to the last day you continue to fight. Alhaja fought up to her last day. God bless.